Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń fẹ́ wa lókè yìí àti lókè òkun. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá ò ní di. Mo tún kí yín káàbọ̀ sórí ètò yín ètò wa El Adonai Saboti Voice TV. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ìṣe wa wípé òtítọ́ àti òdodo ọ̀rọ̀ ni ẹ máa gbọ́ lórí ètò wa. Àlejò wa ti wà ní ìkàlẹ̀. Bàbá, ẹ bá mi kí àwọn aráalé, kẹ́ bá mi dárúkọ yín fún wọn. Ẹ káalẹ́ o ní gbogbo ibi tí ẹ bá tún ti ń wò wá. Àwa ti wà láàárọ̀, ṣùgbọ́n mo gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ irú Amẹ́ríkà wọ́n á wà lálẹ́, irú Canada alẹ́ ló máa wà. Bọ́ tó bí kíbi tóhùn tí ẹ ti lè máa wò wá, mo kí wípé ẹ káalẹ́, ẹ tún káàárọ̀, ẹ dẹ̀ tún káàsán. Èmi ọmọ yín kékeré tẹ́ ti mọ̀ dáadáa, tó jẹ́ pé òdu ni fún gbogbo àgbáyé tí gbogbo àgbáyé mọ̀, bàbá confam JP. Èmi náà ni olùdọ̀rọ̀ tún gbé wá síwájú yín ní alẹ́ yìí lórí àwọn ọ̀rọ̀ méjì mẹ́ta tá a fẹ́ fi jomitoro ọ̀rọ̀ ní alẹ́ yìí. Ṣùgbọ́n mo máa bẹ̀ gbogbo ẹ̀yin màmá wa o, gbogbo ẹ̀yin bàbá wa o, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi àti àbúrò mi níbikíbi tóhùn tẹ́ ẹ wà, ẹ ṣíà fídíò yìí, ẹ jẹ́ kó débi tó jẹ́ kó dé. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín láti fi gbogbo ọkàn ọmọ Yorùbá balẹ̀, pàápàá láti fi gbogbo ojúlówó gangan ọmọ Yorùbá láti fi ọkàn wọn balẹ̀. Ẹ ṣíà fídíò yìí dé gbogbo ibikíbi tó jẹ́ kó dé. Ẹ ṣé gan ni. Once again, my name is Baba Confam JP. I am a prophet of God. I am a spiritualist. I run a spiritual church and I do spiritual work for people that believe in my calling. Ẹ ṣé gan ni. Nọ́mbà mi nìyí, should in case ó ṣeé ṣe kó jẹ́ pé nígbà tó bá máa parí àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí, a lè má rí nọ́mbà pé. Nọ́mbà tó lè pè mí sí nìyí o, tó o bá fẹ́ pè mí is 08137868336 08137868336. Once again, 08137868336. Ẹ ṣé gan ni, kẹ́ máa bá wa kọ́ lọ. Adúpẹ́ lọ́wọ́ yín olóòtú ètò ojú òní ti gbogbo wa. Àmín, bàbá ẹ ṣé. Mo ní àwọn ìbéèrè bíi mélòó fún yín ní alẹ́ yìí. Ìbéèrè mi àkọ́kọ́ lọ lórí ọ̀rọ̀ bàbá wa Sunday Igboho. Bàbá, ṣé kí n tẹ̀síwájú ní àbí ń dánu dúró? Bàbá, àwọn ọ̀pọ̀lọpọ̀ olólùfẹ́ wa ló pè wá kí a béèrè lọ́wọ́ yín wípé ibo ni ẹ bá ọ̀rọ̀ bàbá wa olóyè Sunday Igboho dé. Bàbá, kí lẹ fẹ́ sọ fún àwọn olólùfẹ́ yín nípa ọ̀rọ̀ bàbá wa Sunday Igboho? Ọ̀rọ̀ tí mo sọ yìí, ohun tẹ́ ẹ béèrè yìí, ó buyọ̀ sí wa lẹ́nu o. Ó ti fi sósì. Iṣó kò ṣe pọ́nlá, iyọ̀ kò ṣe tú dànù. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí àwọn èèyàn wa ti mọ̀ nípa wa, àwa máa sọ òtítọ́ ọ̀rọ̀ fún yín. Èyí tó bá fẹ́ gbọ́ náà ló máa gbọ́, èyí tí kò bá ní gbọ́ kò ní gbọ́. Bàbá wa olóyè Sunday Igboho Òòṣà ọmọ Adéyẹmọ, àlàáfíà ni wọ́n wà. Ṣùgbọ́n ohun tá à ń bẹ Ọlọ́run fún, eré tá à ń sá náà ni wípé kí wọ́n ṣe kí ni níbi tí wọ́n wà, kí wọ́n lè fi wọ́n sílẹ̀, kí wọ́n jẹ́ kó lọ. Ṣùgbọ́n fún gbogbo ọmọ Yorùbá pátá, mo fẹ́ fi dá yín lójú ohun tẹ́ ẹ gbọ́ láti ẹnu bàbá confam JP ni. Fún gbogbo ẹ̀yin màmá wa, bàbá wa, ẹ̀gbọ́n wa ní gbogbo àgbáyé pátá, bàbá wa Sunday Igboho àlàáfíà ni wọ́n wà. Bẹ́ẹ̀ ni, òótọ́ ni kí n sọ fún gbogbo àgbáyé nìyẹn. Àlàáfíà ni bàbá wà. Gbogbo ìwọ tó bá lè gbàdúrà máa gbàdúrà, àdúrà yín sì ń gbà. Gbogbo ìwọ tí o bá tún lè ṣe ìdàkejì, ṣáà máa tẹ̀síwájú. Gbogbo ẹ̀ ní í ṣiṣẹ́. Ohun tá a ṣáà ń fẹ́ náà ni pé kí Ọlọ́run kó mú wọn kúrò nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ tí wọ́n wà, tí a sì gbàgbọ́ wípé
wọ́n máa kúrò láìpẹ́. Sí dodo àwọn èèyàn wa pátá àlàáfíà ni bàbá wa o, kò sí wàhálà, everything lọ déédéé. Ẹ ṣé gan ni olóòtú. ẹ ṣé bàbá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Wọ́n ní dáadáa ni bàbá wa olóyè Sunday Ìgbòho wà. Bàbá, mo tún tẹ̀síwájú lórí ìbéèrè mi. Kí ni ohun tí ẹ fẹ́ sọ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí gangan, pàápàá bí ó ti ń lọ? Kí ni nǹkan tẹ́ lè sọ nípa ẹ̀? Nàìjíríà olórin kan ní Nàìjíríà ó dìgbò ṣe o, ó dìgbò ṣe, ó ti dìgbò ṣe fún Nàìjíríà. Kò sí nǹkan kan mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti dorí kodò. Kó bá wùn yín kẹ́ gbọ́, kó bá wùn yín kẹ́ má gbọ́, ohun tó Olúwa sọ fún wa òun làwa sọ. I am a prophet, I am a spiritualist, I run spiritual church and I do spiritual work for whomsoever that believe in our callings. So therefore, ohun tó Olúwa sọ fún wa ni wípé kò sí nǹkan kan lórí ọ̀rọ̀ Nàìjíríà mọ́. Nàìjíríà ti di kòròfo, Nàìjíríà ti di míìkì, picnic tí àwọn kan ti mú báyìí. Nígbà tí wọ́n mú tán, wọ́n wá sọ agolo nù. Agolo lókùn. Nàìjíríà ni wọ́n ń pè ní agolo. Ilé ti yá fún Biafra láti máa lọ, ilé ti yá fún Yorùbá nation láti máa lọ. Àwọn tó bá dẹ̀ fẹ́ jókòó sí Nàìjíríà kí wọ́n máa maintain ẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí Olúwa fi wọ̀n wá as a spiritualist lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí, kò sí àtúnṣe mọ́ lórí ọ̀rọ̀ ìlú yìí, nítorí pé kí ni ìwà ìbàjẹ́ ó ti gbilẹ̀ débi wípé níṣe ni wọ́n ń gbé fúnra wọn. Àwọn tá a fi ṣe olórí wọ́n ń gbé ìwà ìbàjẹ́ fúnra wọn. Kò sí àtúnṣe mọ́, kò sẹ́ni tó lè wọbẹ̀. Ibi tí àwọn kan wá láwọn fẹ́ wọ̀ láti lọ túnṣe yẹn, àwọn tí wọ́n fẹ́ ba ibẹ̀ jẹ́ wọn ò ní fún wọn láyè láti ṣe kíni, láti wọbẹ̀. Kò sí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, nítorí pé ẹni tó lóun fẹ́ lọ túnṣe gan, àwọn tí wọ́n ń ba ibẹ̀ jẹ́ wọn ò rẹ́dì láti jẹ́ kí àwọn ẹnikẹ́ni kó wọ ibẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà táwa fẹ́ tú àdìtú ni, ṣùgbọ́n a fẹ́ tú òun ni wọ́n ṣe ń wá wa kiri. Ẹ ṣé gan ni olóòtú. Ó tẹ́ máa ṣe dodo ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí. Nàìjíríà kò sí àtúnṣe fún mọ́. Ló bá wùn ọkọ gbọ́ ọ̀rọ̀ àsọtílẹ̀ nìyí, ò ń ṣe pé bóyá èèyàn kan ló táìpù ẹ̀ wá dìlítì. Ọ̀rọ̀ tá a sọ tẹ́ ẹ dọ́ látẹnu wòlíì nìyí. Nàìjíríà tá a wà nínú rẹ̀ yìí kò sí àtúnṣe fún wọn. The only way fún àwọn tó wà nínú ẹ̀ òun ni kí wọ́n pè é. Ẹ ṣé gan ni olóòtú. Ẹ tó bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọ. Ẹ ṣé gan ni. Ẹ ṣé bàbá, mò ń tẹ̀síwájú. Bàbá, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ pè wá wípé gbogbo ìgbà ni ẹ máa ń tẹnumọ́ wípé ogun nìkan ló lè jẹ́ kí Yorùbá gba òmìnira. Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí? Ọ̀pọ̀lọpọ̀ question tẹ́ béèrè yìí, ọ̀pọ̀lọpọ̀ ti attack mi lórí ẹ̀. Gbogbo àwọn tó wá attack mi lórí ọ̀rọ̀ question tí olóòtú tẹ́ béèrè yìí kò ṣe àwọn ọ̀sìn Nàìjíríà. Gbàtọ́lọ́run máa fẹ́ jẹ́ kí n dá wọn lóhùn ìbéèrè wọn. Olúwa ní kí n béèrè lọ́wọ́ wọn. Amẹ́ríkà tẹ́lẹ̀ jókòó sí, ẹ lọ béèrè lọ́wọ́ wọn, báwo l'Amẹ́ríkà ṣe dá? UK tẹ́lẹ̀ jókòó sí, Olúwa ní béèrè lọ́wọ́ wọn, báwo ni UK ṣe dá? Europe tí wọ́n jókòó sí, báwo ló ṣe dá? Even common South Africa, please ẹ má bínú pé mo pèsè common o, common South Africa, ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn pé báwo ni South Africa ṣe dá? Ogun lọ́jà. Ṣùgbọ́n nítorí pé ìwọ ti ní orí ọ̀fẹ́ láti wà l'Amẹ́ríkà, ìwọ ti ní orí ọ̀fẹ́ láti wà ní UK, kì í ṣe gbogbo ọmọ Yorùbá o. Àwọn tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn, àwọn ọmọ Yorùbá tí ọpọlọ wọn ti ṣe kí ni tó ti dẹ́ǹsì ni.
kí àwọn tí wọ́n sọ̀rọ̀ yẹn àwọn ọmọ Yorùbá tí orí wọn ṣe kiri tó ti dọ́ta ni o àwọn ojúlówó ọmọ Yorùbá wọ́n sì gbé àsíá Yorùbá nation dání pé ó di dandan ó ní láti wá sí ìmúṣẹ. A ò bá ìjọba jà, ohun tá a kàn sọ fún ìjọba ni wípé kí wọ́n jẹ́ ká lọ, ẹ̀tọ́ wa là ń béèrè lọ́wọ́ wọn. Àwọn tí wọ́n wá ń kojú ìjà sí wa lórí ọ̀rọ̀ wípé à ń sọ wípé sẹ́ ogun ló lè ṣẹ́tú ọ̀rọ̀ ìlú yìí, ohun tí àwa rí wí pé àwọn ò fẹ́ ogun lákòókò wọn, káwọn ṣe tí wọ́n ní ṣe kí wọ́n lọ ni. Àwọn á fi ìyà sílẹ̀ fún àwọn ọmọ wọn, wọ́n fi ìyà sílẹ̀ fún àwọn tálákà. Ó wà nílùú èyìnbó, ó ronú wípé ìlú èyìnbó tó wà kò ń ṣe ìlú ìbílẹ̀ rẹ̀. Nàìjíríà tá a jọ jókòó sí yìí ẹ tó ń bàjẹ́ yìí tá a wá ń pariwo pé òkè ẹ jẹ́ ká pín Yorùbá tá a fẹ́ pín tá a fẹ́ bọ́ sí òun nílùú ìbílẹ̀ rẹ̀. So therefore gẹ́gẹ́ bí ẹni ẹ̀mí ohun tó lúwa fi wọ̀n mí kí n tó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí olóòtú ni wípé Nàìjíríà máa pín, Yorùbá máa jáde lára wọn, ṣùgbọ́n àwọn tí ó jẹ́ olórí nínú Yorùbá yìí gangan wọn ò ní gbà, kò sí báyìí fẹ́ ṣe, ó ní wọn ò ní gbà, wọn ò ní jẹ́ kẹ́ ẹ lọ. Ó ní the only solution àfi kí ajá ogun. Ìwọ náà dẹ̀ mọ̀ àfi tó bá ń porọ́ tó ń ra ẹ jẹ, pásítọ̀ ẹ mọ̀ àfi tó bá ń porọ́ tó ń jẹ, àwọn agitator gan mọ̀, àwọn agitator mọ̀ wípé kò sí solution lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí, kì í ṣe gbogbo ẹjọ́ tí wọ́n ń rò kiri àfi ogun nìkan. Tá a bá ti wà lè ja ogun ó sọ̀rọ̀ lórí, mi ò ní kí wọ́n lọ ja ogun ṣẹ́ńdọ́ mi, ṣùgbọ́n mò ń jẹ́ kó yé gbogbo àwọn tí wọ́n ń kọlù àtèmi tí mò ń kọlù fún pé Yorùbá nation ní láti wá sí ayé, mò ń jẹ́ kó yé gbogbo wa wípé tá ò bá ti rí ogun jà a ò lè gba Yorùbá nation, kò sí bí ẹ ṣe fẹ́ ṣe, nítorí pé kí ni àwọn tẹ́lẹ̀ fẹ́ dojú ìjà kọ yìí àwọn ọ̀bàyéjẹ́ tó jẹ́ pé ìwà ìbàjẹ́ ó ti wọ̀ wọ́n lẹ́wù, kò sí bí ẹ ṣe fẹ́ ṣe, ìwà ìbàjẹ́ ti wọ̀ wọ́n lẹ́wù, kò sí bí ẹ ṣe fẹ́ ṣe, wọn ò rẹ́dì láti kúrò bẹ́ẹ̀. Àwọn náà dẹ̀ ti rẹ́dì yín, gbogbo tẹ́ ẹ bá fẹ́ gbà àwọn náà ti rẹ́dì. Ṣebí ní Anambra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wọ́n dìbò, àwọn Yíbò ti sọ pé kò ní sí ìbò ní Anambra, ṣé wọ́n ní nǹkan tó fojú wọn ṣe? Wọ́n pa àwọn Yíbò tí kì í ṣe kékeré, at the end of the day wọ́n dẹ̀ rí ìbò yẹn dì, at the end of the day wọ́n announce ẹni tó win. So therefore tí ẹ bá ń ronú pé ẹ fẹ́ gba Yorùbá nation pẹ̀lú ẹjọ́ tí ẹ ń rò kúrì yìí, kò sí ọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ẹ̀yin lẹ ò gbọ́ tiwa, ọ̀pọ̀lọpọ̀ máa pè wá bàbá ẹ ò dẹ̀ tí ẹ sọ̀rọ̀ lórí Yorùbá nation wọn, mo máa ń dá wọn lóhùn padà wípé èyí tí mo ti sọ tẹ́lẹ̀ ńkọ́ kí lẹ ṣe sí. Èmi ò fi ara wá ta, ohun tó lúwa bá sọ fún mi ni mo máa ń ṣe. Bọ́lá ń bá ní kí n má jáde mi ò ní jáde, nítorí ẹ̀ ni mi ò ṣe tí tẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti tẹ́ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, but ìgbà tó lúwa bá ní jáde sọ̀rọ̀ yìí èmi máa jáde máa sọ, tó lúwa bá ní kí n jáde mi ò jáde. So therefore gẹ́gẹ́ bí ohun tí àwọn olólùfẹ́ wa, àwọn màmá wa, àwọn bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa, àbúrò wa bèèrè pé ogun ni mo máa ń tẹnu mọ́, kí ló fà á? Ọlọ́run ló sọ ò, kì í ṣe mi o. So therefore tẹ́ ẹ bá ti mọ̀ pé ogun ò ṣe é jà, ẹ jẹ́ ká fi Yorùbá nation sílẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá mọ̀ pé Yorùbá nation yìí tèmi pẹ̀lú yín tájọ́ ń pariwo yìí a fẹ́ gbà ń tòótọ́, ẹ lọ bẹ̀rẹ̀ sí múra ogun. Ẹ ṣé gan ni olóòtú, God bless you. Ẹ ṣé bàbá mo ń tẹ̀síwájú nínú ìbéèrè mi. Tá bá wò dáadáa, kí ni àwọn ohun tẹ́ ẹ rí gan tẹ́ fi rí pé orílẹ̀-èdè Nàìjíríà yìí kò lè ṣiṣẹ́ mọ́? Yálà àpèjúwe ní inú ẹ̀mí ni àbí nínú ara, kí làwọn nǹkan tẹ́ rí tẹ́ fi sọ pé Yorùbá yìí, ilẹ̀ Nàìjíríà yìí kò lè ṣiṣẹ́ mọ́? Nínú ẹ̀mí, ẹ má jẹ́ kí n tọ̀ yín olóòtú, gbogbo ẹ̀yin màmá wa ẹ ṣíà fídíò yìí, gbogbo ẹ̀yin bàbá wa ẹ ṣíà fídíò yìí. Nínú ẹ̀mí ẹ lọ dàbí ẹ̀, Nàìjíríà ò lè ṣiṣẹ́ mọ́, Nàìjíríà ti dàbàrú, nítorí pé àwọn awùwà ìbàjẹ́ ni wọ́n wà lókè, wọn ò dẹ̀ fẹ́ kúrò ńbẹ̀. Bọ́ ṣe ń kúrò ńbẹ̀ ló ń fi ọmọ wọn sí, bí ọmọ wọn ṣe ń dàgbà ni wọ́n ń kọ́ àwọn ọmọ wọn náà ní ìwà ìbàjẹ́ tí wọ́n máa wù.
ìyẹn nìyẹn. ìkejì ní ti ara ẹ jẹ́ kí n sọ kankan fún yín, màá bẹ̀rẹ̀ láti rí báyìí. police or force, ẹ bẹ́ẹ̀ kí n dárúkọ dodo force. Let me talk about police, immigration, police, immigrations, are you getting me? DSS and others. And then injustice for citizens ó ti pọ̀ jù. ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní àná tí a sì ń wo ọ̀nà tí wọ́n fẹ́ gbà tírìtì ẹ̀. ọ̀dọ̀ mi ló ṣẹlẹ̀ sí o. kí gbogbo ẹ̀yin màmá wa kẹ́ máa gbọ́ wa o, ẹ̀yin bàbá wa kẹ́ máa gbọ́ wa o, kẹ́ ẹ lè rí àwọn ìdí tí Nàìjíríà yìí kò táwa fi ń rí wípé kò lè dà. Apart from spiritualists, God told us in the spiritual that Nigeria, forget about Nigeria. Òun ti fa ìjọba Nigeria ya. Olúwa ti sọ. Ó dẹ̀ sọ wípé òun fàya Yorùbá máa jáde lára wọn. Ṣàpẹ́ mò ń tẹnu wọn lódodo gbà. Ìkẹta ni wípé àwọn olórí tí wọ́n wà ń bẹ̀ wọn ò ní jẹ́ kẹ́ lọ. Ìkẹni ni pé ogun lẹ máa jà. Ìyẹn ti lọ. That I have settled the spiritual area tẹ́ bèrè. Olótù. Ìkejì in the physical area ìkọ́kọ́ ṣẹlẹ̀ lánàá. Obìnrin kan wà tí ó wà nínú church wa tí a fẹ́ ràn lọ́wọ́. Ó ti ń sunú church yìí ó ti pẹ́ àti òun àtọmọ. December ti wọlé tán. Àwọn àmọ̀ pé ṣé ó tún jẹ́ kó tún bá January tún máa lọ báyìí. Jẹ́ pé inú church ló sùn sí. Inú church ló sùn sí. Ṣó tún jẹ́ kó jẹ́ pé January ṣó tún jẹ́ kó tún bá. A ò béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni o. Tẹ̀tẹ̀ bá wo ọ̀pọ̀lọpọ̀ lóhun tí mo fẹ́ sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ máa gbé síta. Àwa máa fi béèrè owó lọ́wọ́ àwọn èèyàn. Èmi ò ní kẹ́nikẹ́ni dá owó fún mi. Kékeré tó wà lọ́wọ́ mi sẹ́, àló tó mi jẹ. Owó tó mi ṣòun gbogbo. Iṣẹ́ tí Ọlọ́run gbé lé mi lọ́wọ́, iṣẹ́ ọwọ́ mi, ó ṣe kí ni? Ó tó mi jẹ. Ṣùgbọ́n ọ̀rọ̀ ló dé díẹ̀ tí mo fi fẹ́ sọ̀rọ̀ yìí. Olótù, a dẹ̀ lọ sí obìnrin yẹn lòun ní ilẹ̀. Ó nílẹ̀ látọdún mélòó ní 20 years ago. Yàtọ̀ nílẹ̀ láti 20 years ago ò rí kọ́. Chọ́ọ̀chì ló ń sùn, má wọ̀rí. Àwa máa bẹ́ ẹ kọ kó lè ṣe kí ni? Kó lè lọ máa gbé bẹ̀. A ò fẹ́ jẹ́ kí ní January 2022 kó tún bẹ́ẹ̀ nínú chọ́ọ̀chì wa. A bá bẹ̀rẹ̀ sí ń bá a kọ nígbà tó di àná, which is on the 9th of November, 2021. Àwọn ọmọ kóòtù máa ń jà ní Ìkòròdú ní ọ̀hún yẹn. Ìkòròdú. Mo ń bọ̀ o. Àwọn ọmọ kóòtù máa ń jà ní Ìkòròdú. Adẹ̀ ń ṣiṣẹ́ foundation ibẹ̀ lọ. Ṣé ń gbọ́ mi? Ní Ádámọ̀ níbẹ̀, Ádámọ̀ ní Ìkòròdú. Ádámọ̀, tàbá ti dé Máyà, lẹ́yìn Máyà a máa rí Ádámọ̀ ní Ìkòròdú. A bá ń bá kọ́ ibẹ̀ yẹn lọ pé ká máa ṣe lọ. Àwọn ọmọ kóòtù bá ń jà lánàá. Wọ́n ti ẹ̀ wá bá wa tó pé àwọn náà mọ ọkọ̀ ìyá wọn ò dọ́dọ̀ tiwa, àwọn ń ṣiṣẹ́ wa lọ. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń ṣe yẹn, a rí pé wàhálà máa ṣẹlẹ̀. Wọ́n para wọn. Mo dẹ̀ kó àwọn bíríkìlà tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, mo lọ kó wọn sí hòtẹ́ẹ̀lì tí wọ́n máa jókòó sí, so that láti lè create security fún wọn. Nígbà tí àwa lọ tán ní alẹ́ àná tá a padà sí chọ́ọ̀chì, la padà tó ń gbọ́ wípé ọlọ́pàá lẹ́yìn tí àwọn tí wọ́n para wọn tó jí ọmọ kóòtù tí ọlọ́pàá Nàìjíríà tí wọn ò lágbára lórí ẹ̀ wò. Àwọn ọlọ́pàá Nàìjíríà is a disappointment. I am telling you, that is one of the reasons this country it can never. Nigeria is gone. The police of Nigeria, they treat the citizen unjustly. A kó àwọn ọmọ tá à ń sọ yìí, a lọ kó wọn tọ́jú, mo rẹ́ǹtì hòtẹ́ẹ̀lì fún wọn pé kí wọ́n lọ jókòó síbẹ̀. Nígbà tá a máa fi délé ní alẹ́ àná,
àwọn ọlọ́pàá níbi tí wọ́n ti ń rèdì kiri wọ́n lọ sí hòtẹ́ẹ̀lì wọ́n lọ já ilẹ̀kùn wọn wọlé ni wọn ò sí ń ta o wọ́n lọ já ilẹ̀kùn àwọn ọmọ yẹn wọnú ilé ní hòtẹ́ẹ̀lì wọ́n dẹ̀ kó wọn sínú Black Maria wọ́n kó wọn lọ sí Ìmọ̀ta police station àwọn márùn ni wọ́n kó kí ìyẹn sì wà bẹ́ẹ̀ mi kò ṣe ibẹ̀ ni mo lọ lálẹ́ yìí ṣùgbọ́n tí ọlọ́pàá ní èní yìí tí wọ́n bá kọ̀ láti release wọn mo máa expose ọlọ́pàá bọ́ta kò dẹ̀ sọ ohun tí wọ́n lè ṣe fún mi. We have right to protest. So therefore, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, tẹ́ ń dọ́rọ̀ yìí, ẹ share, ẹ̀yin ẹ̀dọ́ wa, ẹ share. Just yesterday, tí a kò fẹ́ ran èèyàn lọ́wọ́, ẹni yẹn sun ṣọ́ọ̀ṣì ń dodo gbà, àwọn òpin kò jẹ́ kó rí bẹ́ẹ̀, adìní kan lọ́ba kọ, àwọn ọmọ kóòtù ń jáwọ́ para wọn, kí ló kun àwọn bíríkìlà ń bẹ̀. To save their life, mo lọ rẹ́ǹtì hòtẹ́ẹ̀lì fún wọn pé kí wọ́n sùn bẹ̀, then I drive away from there, I come back to my church. Kí n tó dé ilé wọ́n ti pè mí pé iye hòtẹ́ẹ̀lì tàbí alọ́rẹ́ǹtì ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí ń rẹ́ǹtì kiri o ó tún wọnú hòtẹ́ẹ̀lì ó lọ kó àwọn bíríkìlà márùn tí a kó síbẹ̀. That is number one thing. Nigeria can never kó lè ṣe é ṣe. Number two, citizens did not have right. Nigeria can never work. That is number two. Number three, no good road. Kò sí ọ̀nà ní Nàìjíríà tẹ́rí go to Sango go to Ijoko go to Winners area Ọ̀tà go to those areas kò sí ọ̀nà kankan. No road for the poor but for the rich there is road. Ṣebí ọ̀nà àwọn rich òun lẹni tó lọ sọ́nà VI yẹn Lekki they do everything. No road. Nigeria can never work. Tí àwa bá sì ń rírú yìí tí ó ń ṣẹlẹ̀ yìí we will continue to be telling the public that Nigeria can never work. It can never work. No good school kò sí léèwé tí léèwé bá wà ní àwọn alọ́ máa sọ 4.something billion lórí ọmọ méjì ní yunifásitì ní UK. Àwọn ọmọ tí àwọn yẹn náà pariwo I rise to call my throne Nigeria kọ́ lóbe. Àwọn ọmọ táyé wọn ti bàjẹ́ ṣé ọmọ tó wà nínú omi ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́? We are just wasting our time. All we need tí kò bá ṣe é ṣe mọ́ let these people break this country into three and let us go. Nigeria can never work. No electricity for the poor. Tẹ́ bá dẹ̀ dé Lẹ́kì iná máa tàn sílẹ̀ ni tẹ́ bá dé VGC iná máa tàn sílẹ̀ ni tẹ́ bá dàjà iná máa no electricity for the poor. No price control kò sí price control of commodities and in a country where there is no price control for commodity it is the poor that will survive. So pé àwọn olówó wọn bá pè ní 20 million they will go and buy it. There is no price control. Those are the reasons country Nigeria can never work. No price control. Another one, there is no security. Níbi tá a tún lọ gba security fún àwọn ọmọ pé kí àwọn ọmọ kóòtù má lọ ṣe wọ́n léṣe ọ̀kan má lọ pa wọ́n nínú hòtẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá tó jẹ́ kí wọ́n jẹ́ ààbò fún àwọn ọmọ yìí wọ́n tún wọlé lọ síbẹ̀ wọ́n lọ fọ́ ibẹ̀. Wọ́n wá mú wọn as a suspect àti ìwọ̀n tí wọ́n ṣáàjì wọn fún báyìí o until tí a bá dé Ìmọ̀ta police station ní Ìkòròdú ibẹ̀ ni wọ́n kó wọn lọ. Nínú àwọn tí wọ́n kó ìkan wà ńbẹ̀ wọ́n ń pè ní Kẹ́hìndé ìkan wà ńbẹ̀ wọ́n ń pè ní Daniel. Nínú àwọn tí wọ́n kó síbẹ̀ injustice in Nigeria àwọn ọmọ kóòtù tí wọ́n jà ò rí wọn kó. Àwọn ọmọ ọlọ́mọ èyí tó jẹ́jẹ́ ń bọ̀ láti ibi iṣẹ́ ló bí wọn lè lọ kó ẹ̀kọ́ wọn sínú Black Maria ìjọba kẹ́ ẹ̀ ìdòwò listen to me. Nigeria can never be solved again. Nigeria ti lọ. Bó o bá ń drive lọ bá tó o bá rí ọlọ́pàá náà kọ́ tó ọlọ́pàá bá dẹ̀ dúró it is not because they want to correct you. Wọn ò correct yẹ o gbogbo brain tí wọ́n fẹ́ fi dán owó lọ́wọ́ ẹ̀ in this even the immigration go to international airport I am telling you tí wọ́n bá bẹ́ẹ̀ dẹ́ dúró báyìí kò ṣe pé wọ́n fẹ́ correct yẹ on anything they want to find way ọpọlọ láti lè sọ pé o ṣẹ̀ṣẹ̀ báyìí nǹkan báyìí ló ṣe láti dowó lọ́wọ́ ẹ̀. Àwa náà kì í ṣe pé orí wa ò pé náà orí wa pé
a ò lè sọ pé ìlú tá a ti wà ń bẹ̀ for long ká la fẹ́ pín ṣùgbọ́n ìkọ̀kọ̀ là ń rí ohun tá a wá ń rí yẹn ń bà wá nínú jẹ́ àwọn tí a dẹ̀ gbé síbẹ̀ wọn ò rẹ́dì láti túnṣe. The only way ta fi ń pariwo pé we need Yorùbá nation we need Yorùbá nation tẹ́yì tẹ́ ẹ̀ ti rẹ́dì láti túnṣe let us go. No security in Nigeria, no single security. Ọlọ́pàá tí kò lè dání kan mú even in Òwòrò táwa yìí if not because of Àmọ̀tẹ́kùn a ò lè get rid of courtism. Ọlọ́pàá kò lè dání kan mú àwọn kọ́ọ̀tì àwọn tó wà nínú ọlọ́pàá even nínú Òwòrò Ṣòkì táwa wà yìí I don't care. We are waiting for you people. Ọlọ́ládé don't care. I am waiting for you. Nínú Òwòrò Ṣòkì táwa yìí àwọn ọlọ́pàá tó tún jẹ́ ọlọ́pàá they were among the court. Wọn ò lè mú àwọn ọmọ court if not because of Àmọ̀tẹ́kùn àwọn ni wọ́n wọlé lọ́wọ́ eradicate ọ̀rọ̀ courtism ìjà lónìí ìjà lọ́la pípara wọn lẹ́nìí ẹ ò jẹ́ kí ìsinmi kó wà nínú ìlú a dẹ̀ ní ọlọ́pàá nínú ìlú. Let somebody tell me what is the work of the police in a country. I just need somebody to tell me nǹkan tí police ń ṣe gangan nínú country. No security. Then they favour one tribe to another. Those are the things we are seeing. You cannot favour Fulani against Yoruba and Hebrews. You favour the government as at now favour a tribe to others. They declare IPOB as a terrorist. They declare Yoruba nation as a terrorist, but the bandit, the Boko Haram, the Fulani kidnappers, they never declared them as a terrorist. Those are the things we saw or we are seeing tàbí wípé Nigeria can never work. Ìkọ́ táwa dẹ̀ ń béèrè lọ́wọ́ wọn as a Yorùbá nation ni pé fine tẹ́ ẹ bá ti rí wípé ìlú yìí ò lè ṣe dáadáa ẹ jẹ́ ká ṣe kí ni ká máa lọ tiwa òun là ń béèrè lọ́wọ́ wọn. Ìkọ́ tí IPOB ń béèrè lọ́wọ́ wọn nìyẹn tẹ́ ẹ bá ti rí pé Nàìjíríà tó jẹ́ pé dodo wa lájọ níyìí ẹ ò lè ṣe dáadáa fine let us go. But àwọn bandits àwọn Boko Haram àwọn Fulani kidnapper kì í ṣe ohun táwọn jà fún nìyẹn. Àwọn ń pààyàn àwọn ń déyàn ni wọ́n ń pààyàn wọ́n ń kidnap yàn àwọn ló yẹ kí wọ́n sọ ní terrorism. Ṣé àwa tá à ń béèrè fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ṣé àwa ni terrorism ni àbí bandit àbí kidnapper àbí Boko Haram? So therefore, even for a layman, a layman person, you will know that Nigeria can never work with what we are seeing. Finally, the only reason we ask for Nigeria to break up is because there is injustice. I am telling you. Kò sídìí tá a jẹ́ pariwo we want Yorùbá nation, we want Yorùbá nation. There is injustice. The poor continue to be poorer. The rich continue to be richer. That is the reason we lose value. This country lose value for the poor. They lose value for the masses. That is why we are crying that we want this country to break. Let us go. We don't fight you. We only ask you our right. You can't be living in a good house and we are living in the gutter. It is not possible. Bó ṣe bí yín náà ni wọ́n ṣe bí wa. Gẹ́gẹ́ bí ohun tí ẹ béèrè olóòtú pé kí ni ìdí tí kí ni ìgbìmọ̀ tó dé Nàìjíríà yóò lè work òun ni mò ń kà fún yín. No food for the poor and the rich have food. Ẹ lọ sí go to Shoprite kẹ́ máa wọ báyìí. Tẹ́ bá rí àwọn olówó tí wọ́n wọlé wọ́n lè ra ọjà 3 million. The poor dẹ̀ máa lọ síbẹ̀ á lọ ra bread lásán. Bread the poor. Tí orí ìdìpú ọ̀yẹ́ ò bá pé àwọn ni wọn ò ní lè sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀. Are you getting me? Kò sí nígbà tó orí di rich
the rich, so-called rich, tó dẹ̀ ní pé ọ̀nà àìtọ́ ni wọ́n ti rí owó yẹn, they are buying a goods or item worth 20 million before you. Ìwọ dẹ̀ débẹ̀ ó kọ̀ dẹ̀ ra nǹkan bí i only 500 ó dẹ̀ kúrò bẹ̀. Nigeria can never work. No hope for the poor. No hope. Forget about it. Don't let anybody, whosoever that is contesting for president or whosoever that is contesting for any post in Nigeria, don't let them tell you that there is hope for the poor. There is no hope for the poor. All we need is let us go. That is all. If you cannot restore Nigeria to what we want, then let us go. The spiritual aspect I have told you, God have said it. If you like, you hear. If you don't like, don't hear. God have said it that Nigeria can never work. But the physical aspect, it is what I have told you. Kí làwọn ọmọ ọlọ́mọ ṣe fún wọn? Àwọn kóòtù ń jà. Ẹ̀yin tẹ́ ẹ mọ àwọn ọmọ ọ̀daràn. Ẹ mọ ibi tí wọ́n ń jókòó sí. Ẹ mọ ibi tí wọ́n ń dé ẹ̀wù lọ́pàá wọn. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ti ṣiṣẹ́ bíríkìlà látàárọ̀ tí àwọn ọmọ kóòtù dé ń jà. Tí àdẹ̀tì torí ẹ̀ ó yá ẹ tètè kúrò ńbẹ̀, a lọ lọ́ọ̀jì wọn sínú hòtẹ́ẹ̀lì ní Ìkòròdú ní Ádámọ̀, a lọ lọ́ọ̀jì wọn sínú hòtẹ́ẹ̀lì, ẹ̀yin dẹ̀ dé lẹ́yìn táwọn ọmọ kóòtù tí wọ́n para wọn lọ tán, ẹ lọ já hòtẹ́ẹ̀lì inú ilé wọn, ẹ lọ kó wọn lọ sí Ìmọ̀ta. Bí àwọn ọ̀gá wọn bá ń dán kí wọ́n tètè ṣiṣẹ́ lé lórí, tó pé mí nìkan kọ́ mi máa ṣiṣẹ́ lé lórí, tí ọ̀rọ̀ yìí bá prolong, tí wọn ò bá release àwọn ọmọ yẹn tó bá prolong against Eni, which is on the 10th of November 2021, kì í ṣe mi nìkan mo máa gbéṣẹ́ ilé Koiki lọ́wọ́, máa gbéṣẹ́ ilé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́wọ́ tó máa fi jáde síta. Injustice àbí àwọn ọmọ pé kí a lè protect the life wọn against the courtism. Wọn ò ṣe court, they are not a court, they are bricklayer, they are working. Ẹ̀yin dẹ̀ débẹ̀ lẹ́yìn táwọn tó para wọn tó ẹ̀yin ọlọ́pàá ẹ wá padà lọ sí hòtẹ́ẹ̀lì ẹlẹ́rìndì kiri, ẹ wọnú hòtẹ́ẹ̀lì ẹ lọ fọ́ hòtẹ́ẹ̀lì wọn. Nigeria can never work. Ibi tá à ń sọ yìí fún gbogbo àǹfààní ẹ̀yin tó ń gbọ́ wa, Ádámọ̀ ló ti ṣẹlẹ̀ ní on the 9/11, which is November 2021, which is yesterday. Today is on the 10th. Wọ́n wá gbé àwọn tí mo sọ yìí kúrò ń bẹ̀, wọ́n gbé wọn lọ sí Ìmọ̀ta police station. Ibẹ̀ ni wọ́n gbé wọn lọ, wọ́n ṣì wà ń bẹ̀ báyìí ní òru tí mo bá yín sọ̀rọ̀. Àwọn ọmọ tó máa ṣẹlẹ̀ lọ́la, ṣùgbọ́n tó máa ṣẹlẹ̀ lọ́la a máa padà feedback gbogbo Nàìjíríà pátápátá. Ẹ ṣé gan ni olóòtú, God bless you. Ẹ ṣé bàbá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ ẹ̀yin ará alé. DPO Ìmọ̀ta ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Kẹjọ kẹ́ bá wa ṣàtúnṣe sórí ọ̀rọ̀ náà. Bàbá mò ń tẹ̀síwájú. Ó ti wá sí etí ìgbọ́ wa pé ká béèrè lọ́wọ́ yín wípé ṣé ìdìbò 2023 ṣó máa ṣe é ṣe? That question is a complicated question. It's a complicated one. In the spiritual, I am telling you, gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run sọ fún wa, I want to answer it in the spiritual now. Gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run sọ fún èmi ìránṣẹ́. Ẹ̀dẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé ṣé àwọn èèyàn wa ń béèrè lọ́wọ́ yìí wípé káwọn ẹ béèrè lọ́wọ́ mi pé ṣé ìdìbò 2023 máa ṣe ṣe? In the spiritual, tí wọn ò bá kíyèsára, wọ́n máa dìbò 2023. Wọ́n dẹ̀ máa swear in ẹni tó máa wọlé. Gẹ́gẹ́ bí ohun tẹ́ béèrè olóòtú, that is spiritual aspect of it. Ohun kan tí wọn ò lè fi dìbò ní 2023 òun ni kí a jà ogun. Tí wọn ò bá dẹ̀ ti jà ogun ẹ lọ gbàgbé ẹ̀. Ó jẹ́ pé ọ̀rọ̀ tó ń sọ náà ni, I have told you, UN can never do anything about this case. God told me, I told you people. UK can never do anything about this case. I told you. If UN, if UK, and whosoever or international community does not see you that ẹ ti para yín, sun ilé bí 20, bí 200 and something, they will not come up. Spiritual aspect here, òun máa fi dá olóòtú lóhùn láti lè jẹ́ kí àwọn èèyàn wa gbọ́. Fine, bí wọn ò bá ti rí ogun jà, ọ̀ kì í sọ báyìí, bí a ò bá ti ja ogun, pé okay, a fẹ́ ja ogun òmìnira Yorùbá nation, ṣé ń gbọ́ mi? Wọ́n máa dìbò fine nítorí pé àwọn tẹ́rì gbogbo tí wọ́n fẹ́ fi ja ogun ló ti wà lẹ̀.
ṣe rí ohun tó ṣẹlẹ̀ ní Anambra ẹ̀fún mo sọ́lẹ̀ kan gbogbo tí wọ́n fẹ́ fi ja ogun ti wà ńlẹ̀ gbéyàn kan bá sọ wípé wọn ò ní dìbò wọ́n máa clear off ni. So therefore the spiritual aspect of it is that tí ọba ti ní ẹ ò ní ja ogun tá a dẹ̀ ń sọ yìí kì it is no retreat no surrender gbéyàn kan bá ní o lọ tì èmi ò ta ló fẹ́ tì mí yóò lè tì mí náà ó lè tì mí tẹ́ ẹ bá ti rẹ́dí ogun ó ti yá náà nìyẹn dúdú ọlájọ́ máa jà kì í ṣèmi nìkan. It is not me alone, it is everybody. Ṣàláìsí tógun bá wà ó ṣeé ṣe kí ìdìbò má wà ṣùgbọ́n tí ó bá jẹ́ pé ẹjọ́ tí àwọn tó ń pariwo lórí YouTube kiri àwọn apurọ́ jẹun àwọn apurọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn kiri yìí ẹjọ́ yẹn ni wọ́n ṣì rò ẹ lọ gbàgbé ẹ̀ wọ́n máa dìbò fine ẹ máa dán fear and báwo lè máa pè ná fear and kinní kan lọ́ máa dìbò fine á dẹ̀ swear in àwọn tí ó máa wọlé. Thank you, God bless you. ẹ ṣé bàbá àwọn aráalé tún rán mi sí wípé tí ìdìbò bá máa ṣeé ṣe tálẹ̀ yín lérò pé ó máa jẹ́ ní 2023. This question you are still asking, it is complicated. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run ẹ jẹ́ kí n sọ fún yín Tinubu ò níbi kankan tó máa wọ̀. If you people think Tinubu will be a president of Nigeria, I don't talk about then. Now he can never be a president. Olúwa dẹ̀ tún fi ìran yẹn wọ̀n wá Tinubu kò ní padà jáde ní APC mọ́ o. Ìran tí a rí ni wọ́n sọ yìí o. Tí Tinubu tẹ́ rí yẹn fún rẹ̀ tó bá lóun fẹ́ jáde as a president ẹ máa padà ní pé another orúkọ ló máa fi jáde. Orúkọ dẹ̀ ti wà nílẹ̀ already tó máa fi jáde. Wọ́n tó Olúwa fi wọ̀n wá òun làwa ń sọ kì í ṣe ohun tí àwa rò nínú ọkàn wa Olúwa ló fi wọ̀n wá ẹlòmíì ni wọ́n máa fà kalẹ̀ nínú APC as a president of APC tó máa run president mi kì í ṣe olóṣèlú ṣùgbọ́n Tinubu yẹn another party ló máa ti jáde tó bá pé ó fẹ́ run fún president ẹ lọ kọ sílẹ̀ Tinubu dẹ̀kẹ̀rẹ̀ gẹ́gẹ́ bó tó ló wá fi wọ̀n wá kò lè dé díẹ̀ mi ò sọ but this one I don't talk about but this one forget about it àfi tó bá yẹ kí Olúwa kọ́ ló sọ ṣùgbọ́n ohun tá à ń sọ you know it is a video kì í ṣe ohun tá a lè delete ohun tó Olúwa sọ ni I am telling you nígbà tí àwọn èèyàn máa wọ́n ní pé bí mo ṣe máa ń sọ àwọn prophecy tó ń ṣe àwọn èèyàn máa pè mí confam kọ̀ǹda tó yá lọ fúnra wọn sọ di bàbá confam nítorí pé kí ni ohun tí Olúwa bá rán mi tí n bá sọ they are confam if Tinubu like kó lọ pé dodo àìjí àgbáyé if Tinubu like kó lọ pé dodo oṣù àgbáyé babaláwo àgbáyé tó bá like kó lọ kó dodo àwọn ọmọ ọ̀tá àgbáyé kò níbi kankan tó ń lọ ọ̀nà tí Tinubu tẹ̀rí tó lè fi gba yìí ṣẹ́gbọ́n mi òun ni kó fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Yorùbá nation kó jókòó gẹ́gẹ́ bí bàbá kó jẹ́ kí Yorùbá nation yìí kó ṣeé ṣe tó bá padà ṣe ṣẹ́gbọ́n mi history Tinubu kò ní kúrò wàláì history ẹ̀ ní rere kò lè kúrò tí tó máa fi kú ní orílẹ̀ Yorùbá títí láéláé ẹ ṣé gan ni o gẹ́gẹ́ bí ó tẹ́ sọ èmi ti sọ tèmi in a spiritual aspect in a kíkọ divine in a simple way tó bá jẹ́ wípé gẹ́gẹ́ bí ohun tó Olúwa sọ ìdìbò 2020 kìíní ó máa ṣe é ṣe o ọ̀nà kan tí kò ní ṣe é ṣe òun ni ogun àlàáfíà fún wa. ẹ ṣé bàbá ìbéèrè mi ó kù díẹ̀ àti fẹ́ẹ́ parí ètò náà bàbá nípa awuyewuye tó ń lọ tí wọ́n ní Jábélé ló dá Sunday Ìgbòho àwọn ènìyàn wípé kí a bèèrè ṣé lóòótọ́ ni nítorí pé wọ́n mọ̀ wípé òtítọ́ ni ẹ máa sọ. ó sì nǹkan tó kan Jábélé pẹ̀lú Sunday Ìgbòho wọ́n lè jẹ́ ọ̀rẹ́ wọ́n sì lè jẹ́ ọ̀rẹ́ ìmùlẹ̀ báwa náà ṣe jẹ́ ọ̀rẹ́ Sunday Ìgbòho bí ìwọ tó ń gbọ́ mi yìí náà ṣe jẹ́ ọ̀rẹ́ Sunday Ìgbòho tó jẹ́ ẹ̀gbọ́n Sunday Ìgbòho tó jẹ́ àbúrò Sunday Ìgbòho bẹ́ẹ̀ náà ni Jábélé ṣe jẹ́ bí gbogbo wa ṣe jẹ́ olólùfẹ́ olóyè Sunday Ìgbòho Òòṣà ọmọ Adéyẹmọ bẹ́ẹ̀ náà ni Jábélé ṣe jẹ́
gbogbo àwọn tí wọ́n ń parọ́ fún yín yẹn àìmọye èèyàn ni wọ́n ti sọ pé òun ló da Sunday Igboho nǹkan tí ẹ ò rí báyìí tẹ́ ò mú dání báyìí tẹ́ bẹ̀rẹ̀ sí sọ pé èèyàn báyìí tẹ́ bá ti gbọ́ rúmọ̀sì báyìí wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé jáde nítorí pé kí gbogbo èèyàn lè wo fídíò. Èmi ò dówó lọ́wọ́ YouTube o gbogbo bí YouTube ṣe ń sẹ́ndì mẹ́sẹ̀gì sí mi kì í sẹ́ndì dọ́kúmẹ́ǹtì mi kì í sẹ́ndì kinní kan mi ò sẹ́ndì kankan because ohun tó Ọlọ́run rán mi ni mo wá ń ṣe bíbá my own is to do the video and drop it. Ìwọ tó wá wò mí ìwọ share kó o lè jẹ ohun tó o lè jẹ kí ohun tí Ọlọ́run rán mi kí o lè jẹ kó wá sí ìmúṣẹ nínú ayé. Sèmi ò ní kó o bá wọn kó subscribe àti ọtí mo ti ń load video ṣé o gbọ́ pé mo ní kó subscribe rí. It is not because of money. I am not here because of money but Ọlọ́run rán mi ní iṣẹ́ tí mo sì ń jẹ́. Ìwọ tó wá ń wò mí ló máa ràn mí lọ́wọ́ láti share video to every part ibi tó yẹ kó dé. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá jẹ́ ó débẹ̀ kí wọ́n lè gbọ́ kéèsì tó ṣẹlẹ̀ ní Ádámọ̀ ní àná nípa àwọn tí Ọlọ́run lò wá pé ká lè kọ́ ilé fún kí wọ́n lè rí ilé gbé tí ìyá ilé ń dé. Ó jẹ́ àwọn ẹlòmíì ní ẹ̀ma ìtọ́ ti máa bẹ̀rẹ̀ sí máa dé àwọn ní foundation àwọn kan máa bẹ̀rẹ̀ no èmi ò ní foundation kankan. Àìmọye tó bá pé tó pé kéèsì ọlọ́pàá tó jáde ń bẹ̀ yìí kò sí àìmọye tá a ti ràn lọ́wọ́ tá ò dẹ̀ sọ síta a ò dẹ̀ béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni tó pọ̀ lọ́hùn ràn wá kékeré tó fún wa àfi ń ṣe ohun tọ́lọ́hùn ní ká ṣe. Ẹ ṣé gan ni olóòtú gẹ́gẹ́ bí ohun tẹ́ béèrè lọ́wọ́. Thank you. Ẹ ṣé bàbá kí a tún máa lọ. Jábélé gẹ́gẹ́ bí mo sọ fún yàrá Jábélé kò da Sunday Igboho. Mo dẹ̀ máa ń sọ gbogbo ìgbà ẹ má bínú pé mo tún já ọ̀rọ̀ yẹn mọ́ yín lẹ́nu olóòtú. Jábélé ò da Sunday Igboho. Mo dẹ̀ máa ń sọ fún gbogbo àwọn màmá wa tí wọ́n wò wá yìí àwọn bàbá wa tí wọ́n wò wá yìí àwa tá à ń sọ̀rọ̀ yìí nǹkan mẹ́ta ló lè ṣẹlẹ̀ sí wa. I don't need anybody to tell me prophecy. Bí yóò bá sọ prophecy fún mi mo máa ṣépè fún ni. Nobody to tell me prophecy. I don't need it. Even Sunday Igboho is always saying that he doesn't need anybody prophecy. Àwọn tá à ń sọ̀rọ̀ yìí nǹkan mẹ́ta ló lè ṣẹlẹ̀ either kí wọ́n lọ jù wá sínú ẹ̀wọ̀n. Ìkejì ká bára wa nínú grave. Ìkẹta kí a padà end àwọn ọ̀tá wa. Ó tán nǹkan mẹ́ta tó lè ṣẹlẹ̀ ní. Nobody to tell me prophecy. I don't need anybody prophecy. Èyàn kò dẹ̀ lè yọ mí if anything happen to me mo gbàgbọ́ wípé Ọlọ́run ò ní fi èmi sílẹ̀ kí ibi kó ṣẹlẹ̀ sí wa. Forget about it. Èyàn kò lè yọ wa. Ẹ ṣé olóòtú gẹ́gẹ́ bí ohun tí ẹ béèrè ní lọ́rọ̀ kan Jábélé kọ́ ló da Sunday Igboho sábàbí àti iṣẹ́ tá à ń ṣe òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀ ṣùgbọ́n àdúrà táwa ń gbà fún Ọlọ́run ètùtù tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí àdúrà tá à ń gbà gbogbo ohun tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé kí bàbá wa Sunday Igboho ṣe kí ni kí wọ́n kúrò nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ òdìgbà tó bá bọ́ sórí Facebook kó máa gbàdúrà ọ̀pọ̀lọpọ̀ tó wà pé nítorí owó nítorí owó ni àwọn èèyàn tí wọ́n dẹ̀ ń wò wọ́n náà àwọn tó máa deceive wọn ni wọ́n wá òdìgbà tó bá lórí Facebook máa àwọn ọ̀pọ̀lọpọ̀ ìyá wa bàbá wa wọ́n ń gbàdúrà wọ́n ń dàwẹ̀ mo mọ̀ ìyá kan ní Germany báyìí ìyá tí mo sọ yìí láti November 1st ìyá kan wà ní Germany àti November 1st ló ti ń gbàwẹ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho láti wà nínú àwẹ̀ láti wà kò dẹ̀ bọ́tà kó wá sọ fún yẹn òun dàwẹ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho ẹ má jẹ́ kó tọ́ yìí ẹ kàn waste time ara yín ni àwọn ọmọ tẹ́rí ọmọ Nàìjíríà àwọn tó máa lórí ẹ̀ láti dìde àwọn ni wọ́n wá kiri ṣùgbọ́n Ọlọ́run rà wá pé kí a wá ṣe yẹn òtítọ́ ọ̀rọ̀ tó rán wa tá a wá sọ òun làwa wá sọ ẹ ṣé gan-an lótú God bless you. Ẹ ṣé bàbá Ọlọ́run kò ní fi wá fún ọ̀tá mọ́ láṣìjọ. Kí a tún máa lọ lórí ètò lónìí bàbá kí ni ohun tí ẹ fẹ́ sọ fún àwọn èèyàn nípa ọ̀rọ̀ orí òkè májẹ̀mú tí ẹ máa ń gùn lọ́dọọdún tí ó máa wáyé ní December 1st wọ December 21st kí ni ẹ fẹ́ sọ fún àwọn èèyàn fún àwọn olólùfẹ́ yín àwọn ohun ìyanu tí wọ́n tún máa retí lọ́dún yìí torí wọ́n ní wọ́n rí àwọn iṣẹ́ ìyanu ní ọdún tó kọjá kí làwọn ohun tí wọ́n tún máa retí lọ́dún yìí. Ẹ ṣé olótú ẹ yẹ kí n fẹ́ ara balẹ̀ láti mẹ́nu lé ohun tí ẹ sọ yìí orí òkè májẹ̀mú ọdọọdún ni mo máa ń gùn gẹ́gẹ́ bí kérúbù àti séráfù bí ìbá tiẹ̀ jẹ́ kérúbù àti séráfù gan bọ́lọ́run bá ní pé báyìí ni kò ṣe ìrìn àjò ayé ẹ bẹ́ẹ̀ ni kò ṣe rìn
orí òkè májẹ̀mú yẹn tí mo máa ń gùn ní ọdọọdún yẹn, èyí ló máa jẹ́ ọdún kẹwàá irú rẹ̀. 21 days dẹ̀ ni mo máa fi gùn. Ẹ̀yin màmá wa mo bẹ̀ yín ni, ẹ̀yin bàbá wa mo bẹ̀ yín ni lórúkọ Ọlọ́run. Ẹ lè wà nínú wàhálà kan, ẹ lè wà nínú ìṣòro kan, ó lè kù díẹ̀ káàtó fún yín. Mo fẹ́ kẹ́ ẹ fi ọkàn bá orí òkè yẹn lọ. Àti December 1st to December 21 òun la máa fi gun orí òkè yìí. Ibi báyìí náà dẹ̀ ni kò ṣe bí kankan, ibi tá a wà yìí náà ni, a ò níbi kankan tá a ń lọ. Ṣùgbọ́n ó jẹ́ orí òkè tó yẹ pé ìránṣẹ́ Ọlọ́run, èmi tí Ọlọ́run pè pé kí n gun orí òkè yìí, èmi máa ń consecrate ara mi. Àwẹ̀, àdúrà, a ò ní jẹ, a ò ní mú nǹkan kan fún 21 days, a dẹ̀ máa gbàdúrà. Àwọn tó wá ní previous years, a lot of testimony láti abroad. Àwọn tó wálé nítorí orí òkè ti lé previous years láti abroad wọ́n wálé, if not because of even COVID, wọ́n máa ń pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu, onírúurú iṣẹ́ ìyanu ni. Ẹni tí a bá jáde, tá a bá sọ fún pé báyìí lolúwa ní ká sọ, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Tó pé àṣẹ orí òkè yẹn, immediately tá a bá ti gun orí òkè yẹn on the 1st of December lọ́lọ́run ti sọ àṣẹ ẹ̀ kalẹ̀. So therefore má waste time rẹ̀. Orí òkè tó ní agbára ni. Tọdún yìí Olúwa tàgì ẹ̀ wípé òun ni Ọlọ́run tí ń dojú ti bùkátà. That is the topic for this year covenant mountain. Ọlọ́run tí ń dojú ti bùkátà. So therefore go prepare from on the 1st of December to on the 21 of December. Gbogbo ẹ̀ la máa show lórí YouTube, gbogbo ẹ̀ la máa show lórí Facebook, gbogbo ẹ̀ la máa show lórí Instagram live. A máa gbé dodo program yẹn, a máa ṣe 9 vigil throughout 21 days. 9 vigil ni ìwọ ṣáà tẹ̀lé wa, fìgbàgbọ́ tẹ̀lé wa, kò jù yẹn lọ. Ọlọ́run máa gbàdúrà ẹ̀. Ẹ ṣé gan ni olóòtú. Síbẹ̀síbẹ̀ kí n tó tún lọ, orúkọ tèmi ni Baba Confirm JP. Mo dúpẹ́ gan, God bless you. Ẹ ṣé bàbá, ẹ kú àtàárọ̀, ẹ kú gbogbo ìgbà tá a bá ń pè yìí tẹ́ máa ń jẹ́. Ọlọ́run ò ní fàyè fáyé mú gẹ́gẹ́ bí a ti sọ bí ti tẹ́lẹ̀. Bàbá, ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé, kẹ̀dẹ̀ bá mi gbàdúrà fún wọn gẹ́gẹ́ bí ìṣe wa ní gbogbo. Mo gbàdúrà fún gbogbo ẹni tí ń wò wá. Ẹ jọ̀ọ́ ẹ share fídíò yìí, mo bẹ̀ yín ni. Ẹ dẹ̀ try láti sọ view yín nípa fídíò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá jẹ́ pé Ọlọ́run ràn yín lọ́wọ́ lórí kéèsì tí mo sọ yẹn, ẹ jẹ́ kí fídíò yìí gangan, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ àwọn ọ̀gá ọlọ́pàá. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó débẹ̀. Kọ́ rí nǹkan táwọn ọmọ wọn lọ ń ṣe ń ta. Àwọn kóòtù tí wọ́n pa ara wọn gan, àwọn ọlọ́pàá tí wọ́n lọ réèdì ní Ádámọ̀, wọn rí wọn gbé. Àwọn bíríkìlà tó ń ṣiṣẹ́ wọn, tí mo lọ save life wọn, tí mo gbé wọn sí hòtẹ́ẹ̀lì pé ká lè save life wọn, òun lọ bọ́ọ̀gùlù hòtẹ́ẹ̀lì wọn ní alẹ́ àná tí wọ́n kó wọn, tó wá kó wọn lọ sí Ìmọ̀ta police station ní Ìkòròdú. Ẹ ṣí ẹ̀ débẹ̀, gbogbo ibikíbi tó bá lè dé kọ́ lọ rí pé they are a shame to the citizens. Injustice yẹn ti pọ̀ jù, ìdí tá a ṣe ń sọ wípé kò sọ̀rọ̀, we need to go. That is the reason. They are a shame to the public, they are a shame to humanity. Ṣé àwọn gbàdúrà gbogbo èyí tẹ́ ń share, mo gbàdúrà gbogbo èyí tẹ́ ń like, mo sì gbàdúrà gbogbo èyí tẹ́ ń comment lórí fídíò wa lórúkọ Jésù. Ọlọ́run máa lọ́rẹ̀ mí, ẹ ò sì ní rí bí. Ìlérí Ọlọ́run máa ṣe fún yín, ògo máa fọhùn. 2021 lórúkọ Jésù, ẹ ò ní là kọjá bí ejò tó kọjá lórí àpáta tí kò rí nǹkan kan mọ́. Ẹ máa là kọjá pẹ̀lú ògo ni, bó ṣe máa rí nìyẹn kò ní yí padà. A máa tún padà ríra. Orúkọ tèmi ni Baba Confirm JP. Ẹ ṣé gan ni. Thank you. God bless you.